Good afternoon. This is the news at 1 on Dominion Television. I'm Ronke Giwa Onofuwa. First, the headlines. President Tinubu issues marching order to NSA and service chiefs. On the foreign scene, Tanzania police detain opposition party members. President Trump to mark 100 days in office with Michigan rally. And in sports, Osimhen deal closed as United set to trigger a release clause. Now the news in detail. President Bola Tinubu has issued marching orders to security agencies to tackle insecurity within the country. He issued the directive during a meeting with security chiefs at the presidential villa in Abuja and was contained in a statement signed by his spokesman, Bayo Onanuga. There have been killings in Borno, Benue, Plateau and Kwara states. However, the statement said that the National Security Advisor, Nuhu Ribadu, while addressing State House correspondents after the meeting, said Tinubu directed a new approach to tackling insecurity across the country. Now, flight activities were disrupted at the Lagos, Abuja and Kano airports yesterday as workers of the Nigerian Meteorological Agency staged protests at the facilities. To tackle the situation, the Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo, has called for a meeting with members of the protesting NIMET unions. The meeting is scheduled to be held today. The Chairman and Chief Executive Officer of the National Drug Law Enforcement Agency, retired Brigadier General Buba Marwa, has reiterated the agency's call for mandatory drug tests for corps members, describing the initiative National Youth Service Corps Brigadier General Olakunle Nafiu and senior NYSC officials to the NDLEA headquarters in Abuja. The visit was confirmed in a statement issued by NDLEA spokesperson Femi Babafemi. Marwa emphasized the urgent need to curb drug abuse among Nigerian youths, also noting that the proposed drug integrity test, which has drawn mixed reactions online, particularly targets early detection and intervention. Now, the Federal Government Staff Housing Loans Board has announced the commencement of compiling of a list of retired civil servants who have defaulted on the full repayment of their housing loans. This was disclosed in a statement today in Abuja by the Head of Information and Public Relations of the board, and said that the initiative is part of efforts to recover mortgaged properties from retirees who failed to fulfill their loan obligations. And now on the foreign scene. Tanzanian police have detained two senior opposition figures as they drove to a court hearing for party leader Tundu Lissu, who has been charged with treason. The party spokesperson, Brenda Rupia, disclosed that police detained Chadema Party Deputy Chairperson John Heche and Secretary General John Muriaki as they headed Kisutu Magistrate Courts in Dar es Salaam. The reason for their detention was not immediately clear. Lissu, the runner-up in a presidential election in 2020, was charged with treason this month over what prosecutors said was a speech calling on the public to rebel and disrupt the October election. He was not allowed to enter a plea on the treason charge. Now, Kenyan President William Ruto has signed a $1 billion agreement with China as part of a 5-day state visit aimed at deepening the strategic partnership between Nairobi and Beijing. The deal focuses on accelerating key development projects under Kenya's bottom-up economic transformation agenda, including major investments in manufacturing, agriculture and tourism. Ruto emphasized the long-standing cooperation between the two nations, highlighting the transformative impact of Chinese-funded infrastructure such as the Standard Gauge Railway, the Lamu Port and Nairobi Expressway. The newly signed agreements channel over $950 million into priority sectors, $320 million for manufacturing, $430 million for agriculture and $230 million for tourism. Now, President Donald Trump will hold a rally in Michigan to mark 100 days in office, according to White House Press Secretary Karoline Leavitt. Leavitt revealed this in a post on X yesterday. This will be Trump's first major rally since his inauguration in January. It will also be his first visit to the battleground state, where he narrowly defeated Kamala Harris to win Michigan in November. Michigan was among the battleground states Trump visited the most during the 2024 electoral cycle, notching 24 visits to the state, at least 3 of which were in Macomb County.
Now, Britain has lifted assets freezes on Syria's defense and interior ministries and a range of intelligence agencies, reversing sanctions imposed during Bashar al-Assad presidency. The notice was posted online by the British Finance Ministry, noting that the Syrian Ministry of Interior, Ministry of Defense and the General Intelligence Directorate were among 12 entities no longer subject to an asset freeze. The notice did not set out reasons for the delisting. In March, the government unfroze the assets of Syria's central bank and 23 other entities, including banks and oil companies. The British, the Assad regime would remain in place. And now talking sports, Manchester United are ready to trigger Victor Osimhen's €75 million release clause and reportedly reaching an agreement in principle with the Nigerian striker over a potential summer transfer. According to reports, the Red Devils have agreed basic salary terms with Osimhen's representatives and are prepared to meet the release clause in his Napoli contract as manager. Ruben Amorim seems to strengthen his attacking options. The 26-year-old Nigerian international has been in stunning form during his loan spell at Turkish giants Galatasaray this season, scoring a remarkable 30 goals and providing 7 assists in just 35 appearances across all competitions. You can visit our website on www.dominion.org.ng to listen to us live and interact with us. You can also follow us across our social media platforms on Facebook, Instagram, TikTok, and YouTube, and LinkedIn at Dominion Broadcast, and on X at DominionCast. That ends the news at 1 o'clock. I'm Ronke Giwa Onofua.
Ẹ káàsán o, ìròyìn àgbáyé la mú wá fún yín láti ìkànnì iléeṣẹ́ móhùnmáwòrán Dominion Television tá a kalẹ̀ ságbègbè Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn nílùú Olúyọ̀lé. Abọ́ládé Sodiq Abíọ́lá lórúkọ tèmi. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tá a kó jọ nínú ìròyìn náà. Ààrẹ ilẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ o fún àwọn lọ́gàálọ́gàá lẹ́ka iléeṣẹ́ aláàbò nílẹ̀ yìí láti san sókòtò wọn gírí kó lè gbógun ti ìpèníjà ètò ààbò tí ń fi àlàpé nílẹ̀ Nàìjíríà. Láti ilẹ̀ òkèrè, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Tanzania ti fi páńpẹ́ òfin gbé àwọn olóṣèlú pàtàkì tí wọ́n jọ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò méjì. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti ṣetán o láti ṣe ìwọ́de ní ìpínlẹ̀ Michigan nílẹ̀ Amẹ́ríkà láti ṣe àmì 100 ọjọ́ tó ti dé ọ́fíìsì gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè ọ̀hún. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United nílẹ̀ Gẹ̀ẹ́sì ti ṣetán láti ra tamátàṣe ọmọ bíbí ilẹ̀ wa Nàìjíríà Victor Osimhen wọnú kọ wọn bó bá ti di àkókò káràkátà sáà tó ń bọ̀. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ o, ẹ ṣeun, ẹ kó ìkàlẹ̀ ń bẹ̀ ọ̀hún. Ààrẹ ilẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ báyìí fún àwọn lọ́gàálọ́gàá lẹ́ka iléeṣẹ́ aláàbò lórílẹ̀‐èdè yìí láti san sókòtò wọn gírí kó lè kí wọ́n jùmọ̀ pọ̀ gbógun ti ìpèníjà ètò ààbò tí ń fi àlàpé nílẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi ìpàdé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe papọ̀ pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lẹ́ka ètò ààbò nílé ìjọba tí ń bẹ nílùú Àbújá. Nínú àtẹ̀jáde mìíràn tí ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà lórí ìròyìn àti ìkànsáráàlú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu Báyọ̀ Nánúgà fi léde, níbẹ̀ ló ti jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìpàdé pàjáwìrì ọ̀hún pẹ̀lú bí tí nǹkan dé dúró báyìí lórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n lè tètè wá ojútùú sí pàápàá gbọmọgbọmọ ìṣekúpani àti ìjínigbé tí ń wáyé ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Kwara àti mọ́ àwọn ìpínlẹ̀ míì. Bákan náà ẹ̀wẹ̀ nínú àtẹ̀jáde míì tí olùdámọ̀ràn pàtàkì àgbà lórí ààbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu Nuhu Ribadu fi léde, níbẹ̀ ló ti ṣàlàyé fún àwọn oníròyìn nílùú Àbújá wípé ohun gbogbo ló ti wà ní ṣíṣe báyìí torí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣetán o láti lo ọgbọ́n àti ète míì lórí gbígbógun ti ìpèníjà ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀ àwọn òṣìṣẹ́ lẹ́ka àjọ tó mójútó bójú afẹ́fẹ́ ti rí nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n wò sẹ́nìràn ti jẹ́ kí ohun gbogbo pakasọ ní pápá ọkọ̀ òfurufú ìpínlẹ̀ Èkó, ìlú Àbújá ti ṣe olúlulẹ̀ yìí àti ìpínlẹ̀ Kánò látàná, torí pé látàná gan iná ni àwọn òṣìṣẹ́ ọ̀hún ti bẹ̀rẹ̀ ní yanṣẹ́lódì lórí àwọn dúkùú àti ìdí àìyedè kan tí ń bẹ láàrin wọn àti ìjọba. Ní báyìí ná alákòóso iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ òfurufú àti ìdàgbàsókè ọkọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà Festus Keyamo ti wá pé òun ó jókòó ṣèpàdé pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn lórí ìyanṣẹ́lódì náà. Òní òde yìí sì ni ìrètí wà wípé ìpàdé ọ̀hún yóò wáyé nílùú Àbújá. Ẹni tí í ṣe alága àjọ tó ń gbógun ti gbígbé, lílò, fífín àti títa egbògi olóró nílẹ̀ wa Nàìjíríà NDLEA ajagunfẹ̀yìntì Buba Marwa ló ti tẹnumọ́ pàtàkì mímáa ṣe àyẹ̀wò egbògi olóró fún àwọn ọ̀dọ́ tó fẹ́ sìnrú ìlú kó tó di pé ètò àgùnbánirọ̀ yóò máa bẹ̀rẹ̀ ní pẹrẹu lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ o lákòókò tí ẹni tí ṣe adarí àgbà fún àjọ àgùnbánirọ̀ nílẹ̀ wa Nàìjíríà ṣe àbẹ̀wò sí olú iléeṣẹ́ àjọ àgùnbánirọ̀ tó wà ní ìlú Àbújá. Èyún ọ̀gbẹ́ni Ọlákúnlé Nafiu tó jẹ́ ọ̀gágun lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó yọjú sí ẹni tí ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ NDLEA ó jẹ́ di mímọ̀ wípé àjọ àgùnbánirọ̀ ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ NDLEA. Bákan náà nínú ọ̀rọ̀ míì tí ẹni tí ṣe agbẹnusọ àjọ NDLEA fi léde Fẹ́mi Babáfẹ́mi ó ṣe lálàyé wípé ó ṣe pàtàkì lákòókò yìí láti máa ṣe àyẹ̀wò fún àwọn ọ̀dọ́ àgùnbánirọ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ètò ọ̀hún gan ní pẹrẹu, pẹ̀lú bí fífín àti lílo egbògi olóró ṣe wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ní lílo egbògi olóró ní ń da ọmọ lórí rú tí sì ń ba ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ jẹ́. Ní báyìí wọ́n ti á pé àtolórí àtẹlẹ̀mú nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ṣiṣẹ́ papọ̀ láti wá egbò dẹ́kun fún àwọn ọ̀dọ́ tí wọ́n kúndùn fífín àti lílo egbògi olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ tó mójútó ètò ìyánilówó kọ́lé tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣetán láti ṣe àkójọpọ̀ orúkọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n kùnà láti dá owó ìyá tí wọ́n yá lọ́wọ́ àjọ náà padà lákòókò tí wọ́n fi wà lẹ́nu iṣẹ́. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí nílùú Àbújá látọwọ́ ẹni tí í ṣe ọ̀gá àgbà ní ẹ̀ka tó mójútó ìròyìn àti ìkànsáráàlú fún àjọ náà Ngozi Obiechuna. Nínú àtẹ̀jáde míì tí akọ̀wé àjọ náà Salamatu Ahmed fi léde, ó ní wọ́n ti ṣàlàyé wípé gbogbo ètò ló ti ń lọ lábẹ́nú o láti rí dájú wípé wọ́n gba gbogbo dúkìá àti owó ìjọba
èyí tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn ọ̀hún padà láì ṣẹ́kù kan. Láti ilẹ̀ òkèrè, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Tanzania ti fi pápẹ́ òfin gbé àwọn èèkàn olóṣèlú méjì kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀-èdè ọ̀hún lákòókò tí wọ́n yọjú sí ilé ẹjọ́ láti ṣègbè fún ẹni tí í ṣe olùdíje sípò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú wọn Tundu Lissu, ẹni tó ti wà ní àtìmọ́ agbófinró látìgbà tí wọ́n ti fi ẹ̀sùn dídà ìlú rú kàn án. Tundu Lissu ó ní wọ́n pé ó sọ̀rọ̀ kò bákùngbé ní gẹ́lẹ́ tó bọ́rẹ́lẹ̀ nínú ètò ìdìbò ààrẹ tó wáyé lọ́dún 2020 lórílẹ̀‐èdè Tanzania sí ẹni tó jáwé olúborí. Àwọn ọ̀rọ̀ tí wọ́n pé ó sọ ni wọ́n pé ọ̀rọ̀ ọ̀hún ṣeé ṣe o kó kọ̀yìn àwọn aráàlú sí ìjọba kó sì dá ogun dá ọ̀tẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè náà. Ìdí sínú tí wọ́n fi páńpẹ́ òfin gbé láti àkókò ọ̀hún nígbà tí ẹni tí ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú tọ́rọ̀ kàn ìyẹn ẹgbẹ́ òṣèlú Chadema ó máa sọ̀rọ̀ ó pé àwọn èèkàn olóṣèlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n fi kélé òfin gbé o ìyẹn ní ilé ẹjọ́ èyí tó wà ní ìlú Dar es Salaam tí ṣe olú-ìlú orílẹ̀-èdè Tanzania lánàá òde yìí. Ẹ̀wẹ̀, ìròyìn míì láti ilẹ̀ òkèrè gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́jáde báyìí ní yanyanyanya láti orílẹ̀-èdè Kenya. Ààrẹ orílẹ̀-èdè Kenya William Ruto ti tọwọ́ bọ ìwé àdéhùn oníbílíọ̀nù dọ́là gbé bílíọ̀nù dọ́là pọ̀n pẹ̀lú orílẹ̀-èdè China láti ní àjọṣepọ̀ tó gúnmọ́ lẹ́ka ọrọ̀ ajé àti ọ̀rọ̀ ìdókòwò láàrin orílẹ̀-èdè méjèèjì. Àwọn aláṣẹ ìlú Nairobi ti ṣe olú-ìlú orílẹ̀-èdè Kenya àti àwọn aláṣẹ ìlú Beijing ti ṣe olú-ìlú orílẹ̀-èdè China ó ní wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn àsọyépọ̀ ọ̀rọ̀ náà lẹ́yìn ìpàdé ọlọ́jọ́ péréte eléyìí tí wọ́n ṣe láàrin ara wọn. Ní báyìí wọ́n ti á pé wọ́n bójú wo ẹ̀ka ètò ọ̀gbìn, ẹ̀ka ọrọ̀ ajé àti ohun amáyédẹrùn lórílẹ̀-èdè náà láti rí dájú wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè Kenya rú gọ́gọ́. Bákan náà láti rí wípé orílẹ̀-èdè China náà jẹ́ àǹfààní aláìlẹ́gbẹ́ látara ìbáṣepọ̀ àsọyépọ̀ ọ̀rọ̀ ọ̀hún. Àwọn ẹ̀ka míì tí wọ́n tún bójú wò ní ẹ̀ka ìrìn àjò afẹ́ àti ẹ̀ka ìpèsè iṣẹ́ tó fi mọ́ ìdásẹ́sílẹ̀ láwọn orílẹ̀-èdè méjèèjì. Nígbà tí William Ruto ti ṣe ààrẹ orílẹ̀-èdè Kenya ń sọ̀rọ̀ pé ìwé àdéhùn tuntun tí àwọn tọwọ́ bọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China kò ṣàdédé wáyé o ó ní bí kò ṣe àjọṣepọ̀ tó gúnmọ́ eléyìí tó ti wà láàrin orílẹ̀-èdè méjèèjì látẹ̀yìnwá. Bákan náà wọ́n fi kún wípé wọn yóò ṣe àmójútó bí wọ́n ṣe ṣe àwọn ojú ọ̀nà ojú irin àti àwọn ibùdó ìkẹ́rùsí tó fi mọ́ àwọn ọ̀nà márosẹ̀ ńláńlá ní ìlú Nairobi ti ṣe olú orílẹ̀-èdè Kenya ní gẹ́lẹ́ tí àdéhùn ọ̀hún bá ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹ̀wẹ̀, ìròyìn míì láti ilẹ̀ òkèrè. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ó ní wọ́n pé yóò ṣe ìwọ́de o ní ìpínlẹ̀ Michigan nílẹ̀ Amẹ́ríkà láti ṣe àmì 100 ọjọ́ tó ti dé ọ́fíìsì. Ẹni tí í ṣe akọ̀wé ilé funfun báláú tó jẹ́ ilé agbára nílẹ̀ Amẹ́ríkà Caroline Leavitt ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lójú òpó ayélujára X láyé àná. Ààrẹ Donald Trump ni wọ́n pé kò tí ì dé ìpínlẹ̀ Michigan láti oṣù kínní tí wọ́n ti búra fún gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà. Bẹ́ẹ̀ sì ní ìgbà 24 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni ó yọjú sí ìpínlẹ̀ Michigan lákòókò ìpolongo ìbò. Bó tiẹ̀ jẹ́ wípé ìbò péréte iná ló fi gbé ewúro sójú alátakò rẹ̀ Kamala Harris lákòókò ètò ìdìbò tó wáyé lóṣù kọkànlá ọdún tó kọjá nílẹ̀ Amẹ́ríkà. Àmọ́ ìpínlẹ̀ Michigan ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ìpínlẹ̀ tí òṣèlú ti gbilẹ̀ jùlọ lákòókò ìpolongo ìbò tó wáyé lọ́dún tó kọjá nílẹ̀ Amẹ́ríkà. Ní báyìí náà Donald Trump ti á pé Michigan gan lòun lọ láti ṣe ìwọ́de dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún un lákòókò ètò ìdìbò ààrẹ tó wáyé nílẹ̀ Amẹ́ríkà. Ẹ̀wẹ̀, ilẹ̀ Gẹ̀ẹ́sì ti ṣàlàyé pé àwọn ti gbé ẹsẹ̀ kúò lórí dúkìá ilé-iṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ ààbò àti ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Syria èyí tí wọ́n ti gbẹ́sẹ̀ lé látẹ̀yìnwá. Ìgbésẹ̀ yìí ló jẹyọ lẹ́yìn tí àwọn iṣẹ́ ìwádìí kan lábẹ́nú fi ìdí ẹ̀ múlẹ̀ wípé olùgbòǹgbòrò òfin tí wọ́n gbé lérí ààrẹ orílẹ̀‐èdè Syria Bashar al-Assad kò tọ̀nà àti wípé ibi tí wọ́n fojú sí ọ̀nà ò gbabẹ̀. Ẹni tí í ṣe alákòóso iléeṣẹ́ tó ń mójútó ètò ìṣúná nílẹ̀ Gẹ̀ẹ́sì àti iléeṣẹ́ ọ̀ǹgá alára ti wá ṣàlàyé wípé gbogbo ètò tí ń lọ lábẹ́nú o láti rí dájú wípé wọ́n tún kùn lórí ọ̀rọ̀ dúkìá iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ abẹ́lé àti ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Syria. Ẹ̀wẹ̀, ìròyìn míì láti ẹ̀ka eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United nílẹ̀ Gẹ̀ẹ́sì ó ní wọ́n ti ṣàlàyé wípé àwọn ti ṣetán o láti ra tamátàsí ọmọ bíbí ilẹ̀ wa Nàìjíríà tó tún jẹ́ ògìdán orí ọ̀dàn tó ń dá bí ejì rọ̀ bí òwe fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray lórílẹ̀‐èdè Turkey báyìí Victor Osimhen wọnú kọ wọn
tí káràkátà sáà tó ń bọ̀ bá ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ìròyìn fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli lórílẹ̀‐èdè Italy iná ló ní Victor Osimhen kó tó di pé wọ́n fi sọfà sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 25 tó ti gbá fún ikọ̀ ọ̀hún ní sáà tá a wà yìí. Ó mi àwọn nígbà 30 goals tó sì pèsè ìrànwọ́ ní ìgbà 7 assist nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní báyìí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ti wá ṣetán o láti san owó tó tó bíi mílíọ̀nù 45 euro 75 million euro láti ra agbábọ́ọ̀lù ẹni ọdún 26 ọ̀hún tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ wa Nàìjíríà ní gẹ́lẹ́ tí sáà tá a wà yìí bá ti parí. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù lápá ilẹ̀ Europe àti nílẹ̀ Gẹ̀ẹ́sì òní wọ́n ti ń gbìyànjú tipẹ́tipẹ́ láti ra Victor Osimhen wọnú ikọ̀ wọn, àmọ́ wọ́n pé àdéhùn ti wọ̀ láàrin Victor Osimhen àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United lórí owó ọ̀yà rẹ̀ tí ó máa gbà lọ́sọ̀ọ̀sẹ̀. Ní báyìí wọ́n pé owó tí ń lọ bíi mílíọ̀nù 45 euro 75 million euro òun náà ni wọ́n yóò san fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli láti gbé Victor Osimhen wọnú ikọ̀ wọn ní wàràǹsẹ̀sà tí fèrèsé káràkátà sáà tí ń bọ̀ bá ti ṣí sílẹ̀ ní ọdún tá a wà yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa láwọn ìkànnì ayélujára ọ̀kan òjọ̀kan tó jẹ́ ti iléeṣẹ́ wa ní àyín. À ń bẹ lójú òpó alátẹ̀káyé www.dominion.org.ng. Bákan náà lẹ́tún lè máa gbọ́ wa kétékété o jákèjádò àgbáyé tẹ́sì tó máa wò wá pẹ̀lú láwọn ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ bíi ìtàkùn ojú àwo làwọn fi ń gbọ́bẹ̀ Facebook pẹ̀lú Dominion Broadcast. Bákan náà la tún bẹ ní ìkànnì ojú òpó aláwòrán àtònífọ́nrán Instagram àtòjú òpó ìkànnì